Nehemiah orí kejì. Ó sì ṣe lí oṣù Nísáánì lí 20 ọdún Artasasta ọba, ọtí wáìnì wà níwájú rẹ̀, mo sì gbé ọtí wáìnì náà mo sì fi fún ọba, èmi kò sì tí ì fajúro níwájú rẹ̀ rí. Nítorí náà ni ọba ṣe wí fún mi pé, èéṣe tí ojú rẹ fi fàro, ìwọ kò ṣáà ṣàìsàn? Èyí kì í ṣe ohun mìíràn bí kò ṣe ìbànújẹ́. Ẹ̀rù sì bà mí gidigidi, mo sì wí fún ọba pé, kí ọba kí ó pẹ́, èéṣe tí ojú mi kì yóò fi fàro nígbà tí ilé ìbòjì àwọn bàbá mi dahoro, tí a sì fi iná sun ilẹ̀kùn rẹ̀. Nígbà náà ni ọba wí fún mi pé, ẹ̀bẹ̀ kí ni ìwọ fẹ́ bẹ̀? Bẹ́ẹ̀ ni mo gbàdúrà sí Ọlọ́run ọ̀run, mo sì wí fún ọba pé, bí ó bá wu ọba àti bí ìránṣẹ́ rẹ̀ bá rí ojú rere lọ́dọ̀ rẹ̀, kí ìwọ lè rán mi lọ sí Júdà, sí ìlú ìbòjì àwọn bàbá mi, kí èmi kí ó bá lè kọ́. Ọba sì wí fún un pé, àjò rẹ yóò ti pẹ́ tó, nígbà wo ni ìwọ ó sì padà? Bẹ́ẹ̀ li ó wu ọba láti rán mi, mo sì dá àkókò kan fún un. Pẹ̀lúpẹ̀lú mo wí fún ọba pé, bí ó bá wu ọba, kí ó fún mi ní ìwé sí àwọn baálẹ̀ lí òkè odò, kí wọ́n lè mú mi kọjá títí èmi ò fi dé Júdà, àti ìwé kan fún Asafu olùṣọ́ igbó ọba, kí ó lè fún mi ní igi fún àtẹríba ẹnu ọ̀nà odi lẹ́bàá ilé Ọlọ́run, àti fún odi ìlú, àti fún ilé tí èmi ò wọ̀. Ọba sì fún mi gẹ́gẹ́ bí ọwọ́ rere Ọlọ́run mi lára mi. Nígbà náà ni mo dé ọ̀dọ̀ àwọn baálẹ̀ lí òkè odò, mo sì fi ìwé ọba fún wọn. Ọba sì ti rán àwọn olórí ogun àti ẹlẹ́ṣin pẹ̀lú mi. Nígbà tí Sanballat ará Horoni àti Tobiah ìránṣẹ́ ará Ammoni gbọ́, ó bí wọn ní inú gidigidi pé ènìyàn kan wá láti wá ire àwọn ọmọ Israẹli. Bẹ́ẹ̀ ni mo dé Jerúsálẹ́mù, mo sì wà níbẹ̀ ní ọjọ́ 3. Mo sì dìde lí òru, èmi àti ọkùnrin díẹ̀ pẹ̀lú mi. Èmi kò sì sọ fún ènìyàn kan ohun tí Ọlọ́run mi fi sí mi lé ọkàn láti ṣe ní Jerúsálẹ́mù. Bẹ́ẹ̀ ni kò sí ẹranko kan pẹ̀lú mi, bí kò ṣe ẹranko tí mo gùn. Mo sì jáde lí òru ní ibodè àfonífojì, àní níwájú kànga Dragoni àti lí ẹnu ọ̀nà ààtàn. Mo sì wo odi Jerúsálẹ́mù tí a wó lulẹ̀, àti ẹnu ọ̀nà tí a fi iná sun. Nígbà náà ni mo lọ sí ẹnu ọ̀nà orísun àti sí àbàtà ọba, ṣùgbọ́n kò sí ààyè fún ẹranko tí mo gùn láti kọjá. Nígbà náà ni mo gòkè lọ lí òru lẹ́bàá odò, mo sì wo odi náà, mo sì yí padà, mo sì tún wọ bodè àfonífojì, mo sì yí padà. Àwọn ìjòyè kò sì mọ ibi tí mo lọ tàbí ohun tí mo ṣe. Èmi kò tí ì sọ fún àwọn ará Júdà, tàbí fún àwọn àlùfáà, tàbí fún àwọn alàgbà, tàbí fún àwọn ìjòyè, tàbí fún àwọn ìyókù tí ó ṣe iṣẹ́ náà. Nígbà náà ni mo sì wí fún wọn pé, ẹ̀yin rí ìbànújẹ́ tí àwa wà, bí Jerúsálẹ́mù ti di ahoro, ẹnu ọ̀nà rẹ̀ lí a sì fi iná sun. Ẹ wá, ẹ jẹ́ kí a mọ odi Jerúsálẹ́mù, kí a má bàa jẹ́ ẹni ẹ̀gàn mọ́. Nígbà náà ni mo sì sọ fún wọn ní ti ọwọ́ Ọlọ́run mi tí ó dára lé ara mi, àti ọ̀rọ̀ ọba tí ó bá mi sọ. Wọ́n sì wí pé, jẹ́ kí a dìde, kí a sì mọ odi. Bẹ́ẹ̀ ni wọ́n gba ara wọn ní ìyànjú fún iṣẹ́ rere yìí. Ṣùgbọ́n nígbà tí Sanballat ará Horoni àti Tobiah ìránṣẹ́ ará Ammoni àti Gẹ́ṣẹ́mù ará Arábíà gbọ́, wọ́n fi wá rẹ́rìn-ín ẹlẹ́yà, wọ́n sì gàn wá. Wọ́n sì wí pé, kí ni ẹ̀yin ń ṣe yìí? Ẹ̀yin ò wá ṣọ̀tẹ̀ sí ọba bí? Nígbà náà ni mo dá wọn lé ohùn, mo sì wí fún wọn pé, Ọlọ́run ọ̀run òun ò ṣe rere fún wa, nítorí náà àwa ìránṣẹ́ rẹ̀ yóò dìde láti mọ odi. Ṣùgbọ́n ẹ̀yin kò ní ìpín tàbí ipá tàbí ohun ìrántí ní Jerúsálẹ́mù.